thank you. Thank you, Larry. Agbẹjọ́rò mi ẹ má ṣe wo torí pé bójé ènìyàn ló ń dúró ni wọ́n ti má sọ̀rọ̀. Bójé ènìyàn ló ń dúró ni wọ́n ti sá lọ ayérayé. Bójé ènìyàn ló ń dúró ni wọ́n ti má sèrégún. Wùmí torí ọlá onídúró mi ẹ ṣe wo. Ẹ ṣe àyọpẹ́ yọ. Ọlọ́run mo dúpẹ́ lọ́jọ́ òní pé àyè yìí kú ò yọ. Ẹ ṣe àyọpẹ́ yọ o. After all I've been through, àyè ọpẹ́ padà yọ. Mo bá ẹ dúpẹ́ àyọpẹ́ ló yọ. Nínú kìràkìtà nínú ayé bí àyọpẹ́ yọ. Nínú ẹfà ẹwọ́ àyọpẹ́ yọ o. Despite all you've been through, àyè ọpẹ́ padà yọ. Mo ro àròjinlẹ̀ o. Wùmí torí ọlá lórí ayé rẹ o. Ibi àánú báyé rẹ dé o. Àròjinlẹ̀ ni mo rò o. Bí ò bá ṣe àánú tó dá sí ni, bí ò bá ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run láyé rẹ o. Ogun kówó kówó Ọlọ́run ò jẹ́ kówó. Gbogbo ìgbàládá ni wáyé gbé ẹ dúró. Ó ṣe é torí pé àánú gbé ẹ dúró. Ó ṣe é torí pé àánú kì í ọ̀làyà. Ó ṣe é olóore torí pé òun fàánú rẹ ti mí lẹ́yìn. Níbo láyé ni ìbá wa o. Mo ro àròjinlẹ̀ o. Lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Wọ́n rí bí ó sì àwọn. Wípé kò lè pọ̀ sí bò, àmọ́ wẹ́rẹ́ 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 bàbá ń ba ẹ̀ ṣe. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún ẹ lókè. Ó gbogbo fọ́lẹ̀ rẹ wùmí torí ọlá. Ìyanu lorúkọ rẹ. Bó ṣe máa ṣe nìyẹn, bó ṣe máa ṣe nìyẹn, ó máa ń ṣẹ́rú dọ̀ba. Ó máa ń ṣẹ́rú jọba. Bàbá ni wáyé ṣe máa ń ṣe nìyí o. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ó máa ń ṣẹ́rú jọba. Ó dẹ̀ sọrí ìwọ jọba torí wọ́n ní kò sáyé lókè. Ó ṣe ó wáyé fún ẹ lókè. Wọ́n ní kò sáyé lókè. Ó gbogbo fọ́lẹ̀ rẹ. Ìyanu lorúkọ rẹ. Kò sáyé lókè. Ó wáyé fún ẹ lókè. Ó gbogbo fọ́lẹ̀ rẹ. Ìyanu lorúkọ rẹ. Ọ̀rá sán. Àtẹ̀gùn fẹ́. Ẹja kọ̀ọ̀kan pé. Ìjíjà kò gbé ẹ lọ. Oyè ká dúpẹ́. Ó já àwọn kan gba bẹ sọdá. Oúnjẹ tó mára rẹ dán. Àwọn ẹranú gbà ní irú irí.